Me, I like fine girls. You want to wear short skirts? Me, I like fine girls. What's going on, y'all? Fine girls like Alastair. Fine girl, you are melanin pop pop. God have mercy upon us. Fine girl, you are melanin pop pop. Hello. Kasanti. Kasanti. To your law, you need a student. Okay. Boom, I was student. Oh, a student. I do very much changing. Oh, woman, you need to be my mommy managing. Thank you. I'm falling by Kasim Mashashi. Ami, Ami. Okay. Okay. This today. How they play? They play. Oh, uncle. Ah. Eh, ti da kuti lo. Eh, fun mi lowo ni student day. Ara ko mo ni o ma da mo. Eh, lowo lowo fi mi le. Ewa. Ah, no ni ragde awon student ta ta mo nse. Ta ta ba ti pari lewe. Kini je ragde? Kilo kan mi pelu ragde. Ni tori mo jo ni to lo lewe ni. Mo mo pe kawe illiterate na mo fi so pe keke fe mi lowo. Ah, uncle, mo mo le tin ti bayi. O de bu mi lo mo mo. Mo fe fi jeun. Ah. O fe jeun. Ṣùgbọ́n ojú ni rojú sànú. Ká lọ. Ó ní sà. Ẹ bá mi sí mú wò. Ó dà sà, kò sí wàhálà sà. Mo ń padà bọ̀ wá. Ok. Àti ẹ̀wà. Jẹ́jẹ́jẹ́ níbẹ̀ tí oúnjẹ yìí. Ó lórí bí o pa mí o. Mọ̀ kàndógbọ́n wá ní. Ẹ̀rẹ́ kan bá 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 páàkì gbogbo ẹ̀. Kẹ̀kẹ́ kó wọlé kẹ̀kẹ́ ti fún mi lówó rẹ̀. Ọ̀gbìn lo ẹ má bí náà ṣe bẹ́ẹ̀ bíbá. Ẹ kí n ṣe bọ́ gbogbo ilẹ̀ tí wọ́n ṣe bí ọmọdé bẹ́ẹ̀. Àní skọ́pù ní láàrin èmi àti yín. Ẹ̀yẹ kan bá bá kẹ̀ wọlé kẹ̀kẹ́ sì fún mi lówó. Èmi ò mú 2000. Ẹ̀kọ́ wọlé kẹ̀kẹ́ kẹ̀kẹ́ fún mi lówó. Mímí láìka dání kan jẹ. Ó dáa kò sí wàhálà. Ẹ jẹ́ lọ pọ̀ gámi wá kẹ́ ẹ bá wọn sọ. Ó yẹ tètè lọ pé wọ́n wá. Kúkú ti jẹ́ ń bẹ́ ń tèmi. Gbámi mi sà. Ẹ sọ fẹ́ sọ fún mi lẹ́kọ̀ọ́. Ẹ ń gbọ́ kí ló fẹ́ sọ. Kí ni mo sọ? Kẹ́kẹ́ ti máa wọ. Ó yẹ kó ti jẹun yìí látẹ̀kan náà. Àbí kò dùn ni? Ó dùn. Ẹ máa jẹ́ náà. Jẹ́. Don't they play? They play. Mommy, see you. Now go your papa.